Àgbẹ̀ òjìlé mo dúpẹ́ o, Adéọlá o, Adéọlá o, bàbá pèrè akọni àti wọn fi dá lálẹ́ gàràgà. Obìnrin wàwà wọ́wọ́ ni mò ń ké sí lọ́wọ́ o. Àyà rere nílé adé fọ́ ọpẹ́ o. Òkú ọdún òkú yèdùn. Màmá blessing, màmá mercy, màmá marvelous mo kí ọ kí ọ. Owó yá já wọnú lẹ́wọ̀n bàbá rẹ̀ tóbi ọlọ́mọlẹ̀ Ìjẹ̀bú sá ní ilé o. Ìjẹ̀bú níyàn mẹ́rẹ́ níwà. Ọmọ bá ń tá o, ọmọlú ìwà. Alágẹmọ mẹ́rìndínlógún ni ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀ yọ̀wọ̀ yọ̀wọ̀. Olówó ìṣẹ̀ǹbáyé sóòtún dé o. Olówó ìṣẹ̀ǹbáyé kó wọ́n ohun tó gbòde kó tó dòwú tẹ̀rú kó tó dòwú tọmú òòṣà òkè. Jẹ́ńdà bí onílé bàbá rẹ̀ ni wọ́n fi pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lọ lọ́wọ́ o. Mo dúpẹ́ o. Lọ́mọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ. Ọ̀yọ̀yọ̀ máyọ̀mọ́ ohun tí ń ṣe ni ò lè pa ní Ìjẹ̀bú ọmọ Awùjalẹ̀. Máa gbọ́ dídùn ẹnu mi wó mọ dédé mọ́ pẹ̀rí rẹ̀. Olúwa lé fún lọ́lá ló rán mi wá o. Fún mi lóní wa mọ ọkọ̀ gáre èrè. Èèyàn dáadáa ó ní àdùn bá rìn àdùn bá tán ni ọ́. Àdùn bá rìn mọ́tò òṣì. Ó ní onínú re oníwà àárẹ̀ lọ gá mi bá mi kì í yí dáadáa. Mo dúpẹ́ o. Olúwa lé fún lọ́lá ló ní ìmọ̀ kì ọ́ ní gbèjègbèjọ. Ó wá ní ìmọ̀ sọ fún ọ̀pọ̀ ó ṣàmọ́dún nínú owó nínú ọlá. Iná ètè ètè kú ti ṣe balẹ̀ wọ̀rọ̀. Lágbọ́rọ̀ lọ́rùn ọba.